oni anabi wa muhammad kiki atolakuma ba nigba ti o fe se hijjatul wadai won gba hadisi wa lodo usaifa radiyallahu anhu kolom masaba yonusi kan ninu awon sahabi anabi wa muhammad oni ana rasulullah sallallahu alaihi wasallam anabi wa kiki atolakuma ba lama hijjatul wadai nigba to fe se aji dagbere faye aji to se to fi dagbere sai faye wa hamza kabiyadi e khalqatul kaaba o wa gba opo alihara opo kaaba mu wa zama o mi jigijibi suma baka buka an shadidan o wa sunkun to ni agbara fasha ala wa abubakri abubakri wa so pe ma mi bi ka buka ko ya rasulullah kini tun fa kun ire anabi wa kiki atola kuma ba anabi wa wanda abubakri lohun le ri pe abukani firakul kaaba aza hijjatul wada ila auja bada eleyi ni aji to ma se tanabi ma se to mo finise ohun finise mima sugbon aini ri kaaba mo o pa ohun lekun watawdin al muslimin ati bohun oti se ni ri awon muslimi se wa si fun summa leyina ni anabi wa so wi pe sallallahu alaihi wasallam oni falyubayli gul khadir al ghaiba keni to ba wa present leni ko ba nso fun eni ti o ba wa eni ti ba ngbo mi leni ina ni nsin ko na ba nso fun eni ti o ba gbo mi ko ba nsia wa si mi pe se o sa confuse pe hadith kan wa bye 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 to so bayi o ki olukaluko le ba mo bawo ni o se korama tori elomi nbe iyan merin ni won pe wa eni ti ko ni mimo rara iru eleyun jahilu niyan fa alimu eko elomi nbe to je wi pe o ni mimo sugbon ko reni talen ko reni so fun pe en to nse oda eleyun fasakiru eran leti elomi nbe to je wi pe o gbagbe ni fatambihu etaji elomi wa nbe to je wi pe o mo o si mo pe o mo sugbon won iru eni be fatakiru e fawa izu e se wa si fun wa si wa fe ni to je wi pe okan e le o kida npapa kifiri ni o muslimi oni oni o temi e ba ti le pe dandan la nti ba wi mi oni gbo afi ka se wa si fun iru eni be eni to wa je wi pe o mo o kan ti gbagbe ni a taru eni beji eni ti o mo a koleko ni eleyi bayi ni anabi wa muhammad sallallahu alaihi wasallam lo se so fun o wa ni ki eni ti o ba wa eni to ba wa si wa hutuba to hun se yi ku ji se ohun fe eni ti o wa oni na masalakun ya ababakri ire ababakri eyin muslimi kamasala sajaratin laha warakun e da gege bi igi kan to ye pe kiki da ewe nikan lo ma wa lori re se mo pe igi ti ewe ba si nbe lori re a le duro sabe re ka fi ojiji re ka fi gbategun nbe sugbon ti ki si ise gi eleso iru gi yen ka kan joko labe re ni anabi wa ni bi islam o se wa niyan fun 100 odun meje leyin 100 odun meje suma yakunu shaukan wa wara suma yakunu sajaratan warakan wa thamaratan yo wa digi eleso yo tun lewe ila tamami halfa sanatin yo fi wa di 1000 years le fi enjoy pe islam o le ewe lori o leso lori o tun wa se fe o tun se fe yin ti tori pe gbogbo en to ba fe attack egun be lara re to le gun oni gba to ba wa ya leyin eleyi oni awon ojo mi o wa di shaukan bila warakin won wa di igi kan to je pe a dori re ani beso gidimo a dori re ani ba ewe ta le sasabe re mo yo wa kuku gida shaukan egun nikan to le gunyan na ni ta ba na ban tin wo ten si nfe mi tele mi nti anabi nwi lo a ma wo pe si aye ti da be ni awon afa to ye ka lo ba leni pe ka sasodo won awon ni won se 419 ti won gba yan ti won tun eni ta wa sa ba pa pe nkan se wa to ye ko gba wa le
oun lo fi kun isoro wa shaukin bila warakin wala samaratin oun o ti kida eso ak o ku kida egun ti o se so lori igiyan mo ti o si si ewe ta le sasa bere oni taro aye ba ti wa da be la takum la oni la tarafiim ahadan ila murabiyan e ni wa re yan kankan nu won bi o se wi pe awon ti o ma fi jo ma fi esi safari wala aliman oni mimo ngba na ila ragiban fi mali oni mimo ni lo to ugbon ti o ma fi ma re wa owo loku ti o ma fi wo ko ni fi jise olomo wala sani'an gbogbo awon tan ba je onise owo bi mekaniki bi radioniki bi awon te ma se nkan yen o le ni ri ninu won mo ila kha'inan ayafa won ti won jamba eni ti o tu carburetor ti o so wi pe o ti baje o te si so fun wi pe oda elo ni won ta tuntun to si so ye te ta tuntun fun yin te fun lowo tuntun tuntun wa pada fo to fi petrol abi sandpaper to fi fo yin to ti fi han yin po baje tuntun wa da pada sibe to si kowo sapo oni bi awon ni se owo abi awon bi mo se dani wala fakiran amu olosi to si je pe o ye ka ba won ni ipo pe ah awon eleyi o gba ti won akuku ni won ni le oni to ba di akoko na gbogbo en ta ba ti pe ni fakirun to je alaini mi jo pada bara re ni pe ipo kafirin alaimore ni koni rore tolorun se fohun telomi ni o ma wo wala she an ila ghafilan awon agbalagba to ye ka ma lo koro ba ki won ma ba wa tun oro se oporun ni won dangba na wala shaban awon odo to ye ka ma je wi pe ah awon la ma wo pe awon logo ola ila fadhian awon ni won ko sinu wa baje te ba wa awon tan kidnap leni te ba wa awon tan jale leni te ba wa awon tan wo egbe secret society leni awon odo ni wala imratan ila wala haya ala gbogbo awon obirin oni ko ni sitiju lo ni odo won mo gba to obirin to ba ji laaro kutukutu papa julo ni ile odo tiwa ni Nigeria yi ti yawo afa abi yawo ni mimo abi yawo eleko kan abi yawo ole kan to kan dede sare mu aso kan to fi gi oyan si meji to nsare lo di baba ajebu wi pe lawon fi jeun laaro ti oni tiju to kan wo so lo ti gbogbo odi re gbogbo oyan re to sile sitiju nbe mo lo awon obirin mo niyan e to je pe njo bi obirin ba nwe lewe tọmọkùnrin kan báyìí lé lọ yọjú pò ń fẹ́ wò ó gbogbo àwọn àgbààgbà tí ń bẹ ládùúgbò yẹn gbogbo àwọn èèyàn tí ń bẹ ládùúgbò yẹn ni wọ́n péjọ tí wọ́n fẹ́ lè ṣẹjọ́ rẹ̀ fóṣù kan wípé ha ọlọ yọjú wo obìnrin léèwẹ̀ ṣùgbọ́n lénìí obìnrin gan ní ń pè hàn pé gbọ̀dára sákì ṣé ò ní wá bá mi kín ẹ̀yìn mi tó o sì mọ̀ pé kì í ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ kò sí tìjú mọ́ lọ́dọ̀ àwọn obìnrin fàkọ́lá ukásàtò aṣíwájú wa ukasa tó jẹ́ ìkan nínú àwọn sàbẹ́ ó wá ń sọ fún anábì wa muhammad kí atọ́lakọ máa bá radiallahu anhu ó ní wa máa alámatu dhalika ya rasulallahi ngba àkókò tó ń wí tó ń ròyìn kí ni àpẹẹrẹ tá a fi mọ̀ pé àkókò náà ti dé anábì kí atọ́lakọ máa bá ó wá sọ fún abáyé pé ìza okérémọ sọ ara o nígbà tá a bá ti rí tiẹ́ bá ti ń pọ́n àwọn olórin ilé tọ́ pé owó gẹ́gẹ́ ni wọ́n fi ń invite akọrin ọ̀hún iná wà ó iná olàmọ́ àwọn tí wọ́n sì ń yẹ̀yẹ́ àwọn àfà ọlọ́run ni ọ̀tẹ̀sọ́ wọ́rọ̀ ní sáàánù tí wọ́n ọkùnrin wa tí ọmọ béèrè àbí ìyá béèrè ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ ọmọ rẹ̀ ọkùnrin tọ́mọ rẹ̀ ọkùnrin wa ń sọ pé ẹjẹ́ kí dàlẹ́ ń dé tó ní ó dìgbà tó ń bá gbàṣẹ lọ́wọ́ ìyàwó òun kó tó lè ṣe dáadáa fáwọn òbí tí ń ran dépò tó wà yẹn ọ̀húnlátalẹ̀ àmọ̀wálò rìbà táwọn èèyàn wá dúró di wípé owó èlé nìkan làwọn lè fi sọ̀rọ̀ sí ìdílé ayé yàmìlúùnà rìbà yàmìlúùnà rọ́bùwà rìbà fáwọ́kàrú òsìn kínní owó yahoo owó rìbà owó èlé kéèyàn fi kó ta fi 1000 ta bàbá àjẹ̀bù kó mọ̀ retí 1,000,000 oni gbé yóò ti dàgbà ni fàkọ́lá sallallahu alayhi wa sallam anabi kíkẹ́ àtọ́lá kó mọ̀ bá ó tún òkásà ń bèrè lọ́wọ́ anabi wa muhammad wípé ayosọ lún
sawon yen o si ma kirun wa yaqra'una al-qur'an se won si ma ka al-qur'an anami wan fun lesin pe yusulun won ma kirun koda ya ba ti pe run e ma ri opolopo won e kokoro ri masalasi jo ma diju te ni mo pe owo yawo ni nbe olohun pe kogun target kogun ori te ni mo pe owo riba bo se fe lu yan jibiti na ni tun be olohun le lori ninu masalasi wa yaqra'una al-qur'an won si ma ka al-qur'an awon afami opolo nu awon afa al-qur'an to won o dun ti won ma ka al-qur'ani oni yusulun wa yasumun wa yaqra'una al-qur'an won si ma ka al-qur'an oni leyin na wala yatajawasu tahriruhum sugbon eto nti nbe ninu al-qur'an ti an gbo to ye ko ba won leru pe eni ba se bayi in bayi ni o kangun re eni ba se nti oda nkan bayi ni o kangun re oni won ni kia fun kini yen mo to ba di akoko na olorun kulubuhun emi won awon eyan njo na ngba na lohun muswadatun yo dudu emi o kidan papa eni ba ore ninu emi won eni ba oni bi amalihin pelu iseti yo mo nbe gbogbo asiri ten tu ta yin nisin so e ka gbo pe afa no n ba teyan je to bayi wahabusati sarayirun koko elomi o buru yo si bo sita pe ohun se wasi habusati sarayirun oni koko won yo buru samanun akoko tan wi turikabu fi al furuja suruja awon abe obirin ni o mo control titi te eleyi afika tu dada tori pe opolopo yo gbo yo ba obirin ba ti wa ni iyan ni pe obirin to ba ti wa ni po te ebe ko ni gbo to ba wa moto bo ba ye po n lo ba je bi eyin le reverse fun to ba pe eyin le ba je bi to ye ko fo ona ti pe okunrin ni lagbaja ko fi lu oyin ohun eyin le reverse fun ohun ni o ma control titi o je ki ranti olopa kan ni adu nigbati ngbe aye igba kan ki ma da ko adugbo ti o wa to ba ti dubai to ba ti mu awon oni moto te ba ni ani te ba ni ejo ani ma wo bo se duro ko ti e mebe be te ba to do bale a lo yoju wa be mi ewo ko si ebe te le be laye ko ni gbo yori po ran ntohun lewon tabi ko gbo wa owa betele ti oni tohun oni le ba be ni anabi wa so fun ukasa ipe wata kullu kudatu rishan awon adajo nigba na lohun owo egba ejo te fe da yen mo da ti wa ni eda loku ti won gbekele oyashadu la halul hadili zuran awon loya ta gba lero pe awon ni won ba wa tan mole si case ti nbe nle yi owo wa sa so fun eni to ni ejo wo sa jewo fun mi momo bi mo se defend e ye bayi lowo mi yo si defend le riro to ba ri o defend le ni se yo ri o defend waju olohun wa yaslimu la ahararu habidun awon oga ti won olohun ti to gbe wode po to olohun wa ko awon kan sa bere yo mo wa se abosi awon mo ti nbe la bere ko ni fun olowo osu won ko ni fun leto won ko ni fun promotion yóò sì máa fìyà jẹ wọn ó ní bá kókó náà ṣe rí ni wàtákùlù bíntò kásìbù fárijú ìbùnátìhà ìyàwó adẹni tí ó máa sọ fún ọmọ rẹ obìnrin pé lọ bá girlfriend yẹ kó bẹ́ẹ̀ sùn kó gbowó tó bá gbà ń bẹ̀ káwọn máa fi jẹun wọ́n máa retí àti jẹun láti abẹ́ ọmọ àwọn obìnrin tí wọ́n bí. Alimominu fi zelilun ẹni bá wá lóun jẹ́ pé òdodo ló ń fẹ́ sọ mùmí nílò òun òun gbọdọ rí nǹkan òun gbọdọ ṣàtúnṣe zelilun ẹni yẹpẹrẹ ni ó dà wàlìfáàjìrò fi in azizun gbogbo àwọn ọmọ ta níjọ náà lọhùn àwọn ni wọn ìjọba ọmọ wa kó ọlọpàá fún fakọọlà ukasa sẹyidina ukasa wa sọ pé sidina fi alamati dhalika ya rasulallah tuntun lékún fún wa pẹ̀lú àwọn àmì táàrí nígbàtí akoko náà bá dé kọ́lá sallallahu alayhi wa sallam anabi wa n sọ báyìí pé samanun akoko náà yakunu fiil amiru kale hashad ní akoko tá n wí gbogbo ẹni tí ó bá jẹ president yóò dà gẹ́gẹ́ bíi kìnìún tí ò ní ṣe súnmọ́ ojú rí ọmọ tú
eni re ni ba damaran ife enu re ni o mo se o wa ni leyin na wal qadi awon adajo njo na lohun awon oda gege bi kazibu gege bi koko wa tajiru kasa alabu awon onisowo awon oda gege bi kolokolo ti o ni se ran kan ti oyun wal fasiku awon obileje awon mo ta kalkalibu awon wa da gege bi ajako suma baka sallallahu alaihi wasallam anabi to sunkun o wa ni fayalaha min shatin ewa wo idamu tori pe wal muslim baina unka shatin eni ba je muslimi njo na yo da gege bi ewure o wa ni fayalaha ewa wo wahala to je pe ewure ori baina la hazard to doju ko kini o bayi kasa alabin o legbe otun re o na ni kolokolo tun wa leyin re na tun ni ajako tun wa leyin re tun ni amotekun wa gbugbu awon iran iran ko abija kalfolos ti mo ta da ko yi ewu eran lo nje won bawo ni ewure ise wa so po nfe bebe fe nikan abu nfe salo bo ba salo waju kini ni o pade bo ba salo otun oro ye ji oye yin dada o gbogbo eni ba lo nfe satunse lakoko ta wa yi ninu ko bo sowo kini o afa ajegun jeran abi ko bowo so bowo koko abi ko bowo wo ajako abi ko bowo so wo kolokolo oni aya fe ni ba le rogbon gbe esin re sa lo soko kini tumo eleyi eni to ba je pe ti an ba nbu ko saka ma wo kojo lohun o fesin ta ba nse gba ko saka ma wo ko ma lero pe on fe tori to ba ni o fe si atunse kan won ni wo atunse to lo fe se yen point ibi ti won fe fi bu o to ti se mistake ina ni won yo ti won mo wa to fi bu o na njo la gbo pe mo anabi gbe wa si kale to bere si ni condemn awon yen koda awon tan je kefiri o se alqurani tun so fun wa pe eni o ba fe pepe njo olodun fe ran musa si farao oni wa kullu qawlan layyinan la la yadhakkaru aw yakhsha to ba dodo re o emi mo mo olodun si mo pe fir'auna oni gbo o wa so fun musa pe kullu qawlan layyinan oro tutu ni o ba so se eni tel alqurani ni nitori na eyan mo ya mi ninu islam kama tori aye gbagbe olohun wa kama fi kefiri o sore imu lewa alikiamo ta ti wa nbe la pada si o kama tori aye sora wa dero ina kama tori aye sora wa dero ina kama tori aye gbagbe olohun wa kama fi kefiri sore imu lewa ale kama ta ti wa nbe la pada si kama tori ewo sora wa dero ina bamba wo re odo olohun ni ka wa si bamba wo la odo olohun ni ka wa si bamba wo po odo olohun ni ka wa si fasalullah min fadlihi olohun ni e bere ola lo re nitori pe olohun ko so hun ti o le se olohun ko so hun ti o le se qadirun ala ma yashau oluwa ko so hun ti o le se oluwa ko so hun ti o le se ya rabbi ko so hun ti o le se qadirun ala ma yashau olohun ko so hun ti o le se adupe ni odo olohun alhamdulillah ile mimo ni awa yi ni kaaba o fi akoko yi se adura fun qiblatayn to ko wa si haram fun umrah ti eleyi elomi o tun mo yo tun ti da opolo ki on lo se ni umrah december eran ti la tu adu yawman kullu ayami lillah e mo anabi ni e mo ba ojo kan sota gbogbo ojo tolorun ni sa le so pe njo yen ani kirun sa le so pe njo yen ani jeun sa le so pe to ba je pe gbogbo nkan yi ba se to ka se lojojumo eto na ni ka se umran lakoko aniyan aniyan lọlọrun ina male amalu biniyat gbogbo se patapata pelu aniyan ni qiblatayn to wa ko wa se umran na olorun
ile ise na jo mo lo soke jo mo ga si mo je ki won lukudeti mo je won gbogbo awon osise be oluwa ba ku won lowo te dori awa na te na ma fi enu won ba mi mota ni ka ma fi to won sona oluwa mo sa pelu wa adawole wa adekonle wa lo mo sa jo yori si daada awon ta fi le nle ya ba won daada awon ti awa ta nbe nbi ta wa na ode daada to ku mo fe sase wa Nigeria giri odun ta bo si nisin won o dibo olohun won je ki won fo mo wa sacrifice fun kilu no to da won je ki won fo ya wa sacrifice won je ki won fo wa na sacrifice kilu no to da oluwa won je abowo kidnapper won je abowo ajinipa won je abowo gbogbo awon awon oniti ma awon ti nse eyan lese oluwa mo sa fi so re so wa o iso re abo re to nipa to je orin lo وزعفي فوها ولا النبي ومحمد الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين